Radio. Carnival Radio. Enjoyment Unlimited. The number one hit music station. News update. Good evening and welcome. I am Joseph Oikola with the Carnival Radio News Update. In the news this evening, worried by rising costs of living and worsening economic hardship, the Senate has urged the federal government to consider reviewing upward the minimum wage and salary structure of the men and women of the Nigerian armed forces in line with current realities. Former Senate Chief Whip Senator Ali Ndume raised the motion titled Urgent Need to Increase the Minimum Wage and Improve Conditions of Service for Members of the Nigerian Armed Forces and other security agencies today, Tuesday. In the motion, Ndume said the nation's troops and security operatives deserve better compensation, given the scale of risk and sacrifices they undertake to preserve national security. The Borno South lawmaker reminded the Senate that Section 217, Subsection 2 of the 1999 Constitution, as amended, empowers the armed forces to defend Nigeria from external aggression, maintain territorial integrity, and assist civil authorities in restoring order when called upon. Why? The House of Representatives has resolved to intervene in the recent face-off between members of the Petroleum and Natural Gas Senior Staff Association of Nigeria and Dangote Refinery, which had disrupted petroleum product distribution nationwide. The resolution of the House followed the consideration and adoption of a motion of urgent public importance at Tuesday's plenary. The bill, titled Need to Protect Private Investment from Adversarial Unionism, with the lawmakers drawing the attention of their colleagues to the significance of the Dangote Refinery, describing it as the largest private petroleum refinery in Africa. They noted that the disruption has worsened the petroleum supply situation across the country, resulting in scarcity and long queues at filling stations in several states, resulting in severe hardship for millions of Nigerians. In the meantime, Sokoto State Governor Hamad Aliyu has unveiled the Northwest University Teaching Hospital established by former Governor and Senator Aliyu Wamako, describing it as a golden legacy that will forever be remembered and cherished by the people of the state. This was disclosed in a statement released by the Sokoto Director General of Media and Publicity, Abubakar Bawa, today, Tuesday. Speaking at the inauguration ceremony, Aliyu said the hospital's establishment marks a major milestone in advancing medical education and healthcare delivery in Sokoto and the Northwest region. The governor, while urging the management and staff of the hospital to uphold higher standards of professionalism, integrity, and compassion in the service of humanity, stated that the hospital will serve as a center of excellence for clinical care, medical education, and research. On the foreign scene, European leaders have joined Ukraine's Zelensky in insisting that any talks on ending the war in Ukraine should start with freezing the current front line and warn that Russia is not serious about peace. In a statement signed by 11 leaders, including UK Prime Minister Keir Starmer, where they stated that they strongly supported US President Donald Trump's position that the fighting should stop immediately and that the current line of contact should be the starting point of negotiations. Russian Foreign Minister Sergei Lavrov had dismissed the idea of halting the conflict at the current contact line. Trump, who has often adopted
a conciliatory tone towards Russia, is now planning direct talks with Putin in Budapest, although the date of preparatory meeting between U.S. Secretary of State Marco Rubio and Lavrov seems to be slipping. An interesting water sport. Nigerian rising star Matthew Kuti has been named the most improved male player at the 2025 ITTF African Championship in Tunis, capping off a breakthrough season that saw him break into the world's top 200 for the first time. The 14-year-old was recognized by the International Table Tennis Federation of Africa after a series of impressive displays that helped Nigeria reach the semi-finals of the Continental Showpiece. Kuti, who plays with the right-hand shake-hand attacking style, achieved a career-high world ranking of 179 in October, its best ever position. The young Nigerian has been one of the standout performers on the continent this year, winning 42 of his 62 matches across 10 events in 2025 with a total of 4,282 points hand. Other hands, Carnival Radio News Updates. Thank you very much for listening. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Olowolagba Damilola. I am Joseph Oikola. Good evening and please do well to enjoy the rest of your day. Your kind of music, all day, all night, right here on your one and only station. Carnival Radio. Enjoyment unlimited. Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀dùdù. Ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sín. Ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio. Ìkànnì tó jù kànnì lọ ní ọjọ́ gbogbo bí ọdún. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀ yín láti Carnival Radio. Joseph Oyokola lóníròyìn yín fún ti ìrọ̀lẹ́ tòní. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní, látàrí bí ọ̀wọ́n gógó ohun tó tẹ̀hún jẹ àbí bí ètò ìṣúná orí Nàìjíríà bó ṣe dorí kodò, níbẹ̀ ni ilé aṣòfin orí Nàìjíríà ti wá ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti ṣe àgbéyẹ̀wò lọ sókè ìyọ̀n sówó òṣìṣẹ́ tó kéré jù fáwọn òṣìṣẹ́ iṣẹ́ ológun ilẹ̀ wa Nàìjíríà léyìí tó máa wà ní ìbámu pẹ̀lú bí nǹkan ṣe rí láwùjọ. Ẹni tí ń ṣe olùjánu ilé tẹ́lẹ̀ rí Sẹ́nitọ̀ Ali Ndume ló sísọ lójú ọ̀rọ̀ yìí tó dẹ̀ pé àkórí ọ̀rọ̀ náà pẹ̀lú àbá òun wípé jíjí gìrì sí ṣíṣe àgbéyẹ̀wò àti àfikún sí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù nílé iṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà èyàn níbi ìjókòó lé tó wáyé lónìí. Àbá náà ẹni Ìdúmẹ̀ jẹ́ kó di mímọ̀ o wípé àwọn òṣìṣẹ́ ológun ilẹ̀ wa àti àwọn ẹ̀ṣọ́ elétò ààbò mìíràn ni wọ́n tọ́ sí ẹ̀tọ́ eléyìí tó ní kìmí o tó dẹ̀ jẹ́ wípé níṣe ni wọ́n fi ara wọn jìn fún àlàáfíà àti ètò ààbò orílẹ̀-èdè yìí. Ẹni tí ó ń ṣojú fún gúúsù ìpínlẹ̀ Borno nílé aṣòfin náà ìlú wa ń tọ́ka sí abala òfin kan ò ìjọba tọdún 1999 tó jẹ́ kó di mímọ̀ wípé àwọn iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ní iṣẹ́ wọn dá lórí láti máa dáàbò bo orílẹ̀-èdè léyìí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí àti gbogbo àwọn tó bá fẹ́ kojú orílẹ̀-èdè náà ò tó jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ wọn ni láì jẹ́ kí gbogbo wà létò nínú ìlú orí tó dẹ̀ yẹ o kí wọ́n máa gba owó tó tọ́ àti owó ọ̀yà èyí tí ó yẹ.
nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀ ilé aṣojúṣòfin ilẹ̀ wa Nàìjíríà ni ó ti fẹnu kò láti dá sí èdè àìyedè tó ń lọ lọ́wọ́ láàrin àjọ àwọn tó ń ta epo bẹtiró àti afẹ́fẹ́ gáàsì nílẹ̀ wa Nàìjíríà àwọn òṣìṣẹ́ ọ̀hún pẹ̀lú ẹbu ìfọpo ti Dangote eléyìí tó ti ṣe ìdíwọ́ fún pínpín epo bẹntiró jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ìfẹnukò yìí léyìí ló wáyé látàrí bí ilé ṣe gba àbá kan wọlé o tó ní í ṣe pẹ̀lú jíjí gìrì sí ọ̀rọ̀ tó wà láàrin wọn níbi ìjókòólé tó wáyé lónìí. Àbá ọ̀hún ni wọ́n pe àkórí rẹ̀ ní jíjí gìrì láti lè dáàbò bo àwọn okòwò aládàáni láti lè gbà wọ́n lọ́wọ́ àwọn ẹgbẹ́ léyìí tí ó jẹ́ kí àwọn tó lóun ṣe kán dẹ̀ mọ́ dá àwọn iléeṣẹ́ sílẹ̀ o. Eléyìí ni wọ́n ti máa ń pe àkíyèsí ilé asòfin àti ilé aṣojúṣòfin lónìí wípé ẹbú ìfọpo ti Dangote ló ṣe pàtàkì lórílẹ̀ wa Nàìjíríà o tí wọ́n dẹ̀ ń ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí eléyìí tó tóbi jù níbi ẹbú ìfọpo tó ti ń pèsè epo bẹntiró ní ilẹ̀ adúláwọ̀ tó jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn o. Wọ́n ní wípé èdè àìyedè àti wàhálà tó wà ńlẹ̀ yìí ni ó ti ṣe ìdíwọ́ fún pínpín epo bẹntiró jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó dẹ̀ jẹ́ kí ọ̀wọ́n gógó epo bẹntiró kí ó wà o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń tò nínú àwọn ilé epo káàkiri láti lè rí epo rà tó dẹ̀ ti jẹ́ kí dúkìá àti wàhálà èyí tí ọ̀gọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó fojú winá kó peléke sí i. Ní báyìí gómìnà ìpínlẹ̀ Sokoto Ahmad Aliyu ló ti sọ lójú ẹ̀ wípé ó fi sọ lójú fásitì àríwá ìwọ̀ oòrùn tí wọ́n ti máa kọ́ nípa fásitì tí wọ́n ti ń kọ́ nípa ètò ìlera eléyìí tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún tó gbé kalẹ̀ àti sẹ́nitọ̀ yan Aliyu Wamako tí ó dẹ̀ ń ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ipasẹ̀ ńlá eléyìí tí ó jẹ́ wúrà tó dẹ̀ jẹ́ wípé níṣe ni àwọn ọmọ ìpínlẹ̀ ọ̀hún ní wọ́n mọ̀ rántí wọn sí rere tí wọ́n dẹ̀ mọ̀ gbóríyìn fún wọn o. Ọ̀rọ̀ yìí ló jẹyọ níbi ọ̀rọ̀ kan tán fi léde lónìí láti ẹni tó ń rí sí ìròyìn àti ìlara àrúlọ́yẹ̀ ní ìpínlẹ̀ náà Abubakar Bawa nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ tí wọ́n ti ń ṣe ìgbékalẹ̀ fásitì náà. Aliyu jẹ́ kó di mímọ̀ wípé ìṣègbékalẹ̀ ilé ìwòsàn ọ̀hún ló jẹ́ èyí tí ó jẹ́ léyìí tó lóòrìn tó dẹ̀ milẹ̀ láti lè jẹ́ kí ètò ẹ̀kọ́ nípa ètò ìlera kó múnádóko sí o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló jẹ́ kí àwọn ètò ìlera bọ́dé ní ìpínlẹ̀ Sokoto àti àwọn agbègbè rẹ̀ kí ó jẹ́ eléyìí tí ó wà fún gbogbo àwọn ènìyàn o. Gómìnà náà nígbà tí ó wá ń rọ àwọn adarí àti àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà wọ́n ní wípé kí wọ́n má tẹ̀tì láti máa ṣiṣẹ́ wọn lójú àmì o, kí wọ́n rí wípé àwọn ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ léyìí tó dúró lórí òtítọ́ tó dẹ̀ láàánú ọmọ ènìyàn lójú. Ó wá ní wípé ṣe é rí ilé ìwòsàn yìí ló máa jẹ́ léyìí tó lọ́lá jùlọ o tí ó dẹ̀ máa ṣe kíni o tí yóò máa rí sí ètò ìlera àwọn ènìyàn, ẹ̀kọ́ àti iṣẹ́ ìwádìí. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Ìròyìn yìí làmútọ̀ yín wá láti ẹ̀ka iléeṣẹ́ Carnival Radio tó ń rí sí ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ. Olówó làgbà Dámilọ́lá ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Joseph Oyèkọ́lá lórúkọ tèmi o. Kí ẹ ní àṣálẹ́ tí ó dára o.